bá ti jọra ní ká fún ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni wọ́n wá tẹ̀síwájú tá a bá di ẹ̀gbọ̀nkẹ́ ayaba fúfáyẹmí tá a tún pe bàmí náà yẹn fúfáyẹmí tá a tún pe ibi kẹ́rẹ́kẹ́jẹ́ tó wọ́dún mẹ́jọ kọ́ yẹn náà tá a tún ní fáyẹmí ni kí ni wọ́n á fi sórúkọ ṣẹ́gun òní ládò yìí kò sí ẹjọ́ náà pariwo torí pé ẹni tó bá fẹ́ dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́kọ́ mo fẹ́ kí wọ́n fi ebè kan ilé kan tàbí kìlómítà ẹyọ kan ṣoṣo ti fa tí ẹ̀bùn nìkan sájọ́ kò sí ọlọ́run ò ní jẹ́ kẹ́ bọ́ sọ́wọ́ alágbèédá o.